Ìwé Jẹ́nẹ́sísì orí 17. Nígbà náà ni Jósẹ́fù wọlé, ó sì sọ fún Fáráò, ó sì wí fún pé, bàbá mi àti àwọn arákùnrin mi àti ọwọ́ ẹran wọn àti ọwọ́ màlúù wọn àti ohun gbogbo tí wọ́n ní ilẹ̀ Kénáánì wá ti ilẹ̀ Kénáánì wá, sì kíyèsí wọ́n bẹ ní ilẹ̀ Góṣẹ́nì. Ó sì mú 5 nínú àwọn arákùnrin rẹ̀, ó sì mú wọn dúró níwájú Fáráò. Fáráò sì bi àwọn arákùnrin rẹ̀ pé, kí ni iṣẹ́ yín? Wọ́n sì wí fún Fáráò pé, olùṣọ́ àgùntàn ni àwọn ìránṣẹ́ rẹ̀ àti àwa àti àwọn bàbá wa pẹ̀lú. Wọ́n sì wí fún Fáráò pẹ̀lú pé, nítorí àti ṣe àtìpó ní ilẹ̀ yìí ni àwa ṣe wá, nítorí àwọn ìránṣẹ́ rẹ̀ kò ní pápá oko tútù fún ọwọ́ ẹran wọn, nítorí tí ìyàn yìí mú gidigidi ní ilẹ̀ Kénáánì. Ǹjẹ́ nítorí náà àwa bẹ̀ ọ́, jẹ́ kí àwọn ìránṣẹ́ rẹ kí ó jókòó ní ilẹ̀ Góṣẹ́nì. Fáráò sì wí fún Jósẹ́fù pé, bàbá rẹ àti àwọn arákùnrin rẹ tọ̀ ọ́ wá. Ilẹ̀ Íjíbítì nìyí níwájú rẹ. Nínú ààyò ilẹ̀ ni kí o mú bàbá rẹ àti àwọn arákùnrin rẹ jókòó. Jẹ́ kí wọn kí ó jókòó ní ilẹ̀ Góṣẹ́nì. Bí ìwọ bá sì mọ ẹnikẹ́ni tó ní àpọ́n nínú wọn, ǹjẹ́ kí ìwọ kí ó fi wọ́n ṣe olórí lórí ẹran ọ̀sìn mi. Jósẹ́fù sì mú Jákọ́bù bàbá rẹ̀ wọlé wá, ó sì mú dúró níwájú Fáráò. Jákọ́bù sì súre fún Fáráò. Fáráò sì bi Jákọ́bù pé, ọdún mélòó ni ọjọ́ ayé rẹ̀? Jákọ́bù sì wí fún Fáráò pé, 140 ọdún ní ọjọ́ àtìpó mi, díẹ̀ tí ohun ti búburú ní ọdún ọjọ́ ayé mi jẹ́. Wọn kò sì tí ì dé ọdún ọjọ́ ayé àwọn bàbá mi ní ọjọ́ àtìpó wọn. Jákọ́bù sì súre fún Fáráò, ó sì jáde kúrò níwájú Fáráò. Jósẹ́fù sì fi bàbá rẹ̀ àti àwọn arákùnrin rẹ̀ jókòó, ó sì fún wọn ní ìní ní ilẹ̀ Íjíbítì, ní ibi ààyò ilẹ̀ ní ilẹ̀ Rámsèsì, bí Fáráò ti pa ní àṣẹ. Jósẹ́fù sì fi oúnjẹ bọ́ bàbá rẹ̀ àti àwọn arákùnrin rẹ̀ àti gbogbo ilé bàbá rẹ̀ gẹ́gẹ́ bí iye àwọn ọmọ wọn. Oúnjẹ kò sì sí ní gbogbo ilẹ̀, nítorí tí ìyàn náà mú gidigidi, tó bẹ́ẹ̀ tí ilẹ̀ Íjíbítì àti gbogbo ilẹ̀ Kénáánì gbẹ nítorí ìyàn náà. Jósẹ́fù sì kó gbogbo owó tí a rí ní ilẹ̀ Íjíbítì àti ní ilẹ̀ Kénáánì jọ fún ọkà tí wọ́n rà. Jósẹ́fù sì kó owó náà wá sí ilé Fáráò. Nígbà tí owó sì tán ní ilẹ̀ Íjíbítì àti ní ilẹ̀ Kénáánì, gbogbo àwọn ará Íjíbítì tọ̀ Jósẹ́fù wá, wọ́n sì wí pé, fún wa ní oúnjẹ, nítorí kí ni àwa ó ṣe kú ní ojú rẹ? Owó ṣáà tán. Jósẹ́fù sì wí pé, ẹ mú ẹran yín wá, èmi ó sì fún yín dípò ẹran yín bí owó bá tán. Wọ́n sì mú ẹran wọn tọ̀ Jósẹ́fù wá. Jósẹ́fù sì fún wọn ní oúnjẹ dípò ẹṣin àti ọwọ́ ẹran àti dípò màlúù àti kẹ́tẹ́kẹ́tẹ́. Ó sì fi oúnjẹ bọ́ wọn dípò gbogbo ẹran wọn ní ọdún náà. Nígbà tí ọdún náà sì parí, wọ́n sì tọ̀ wá ní ọdún kejì. Wọ́n sì wí fún pé, àwa kì yóò pa á mọ́ lọ́dọ̀ olúwa mi, bí a ti ná owó wa tán. Ẹran ọ̀sìn sì ti di ti olúwa mi, kò sì sí nǹkan tí ó kù ní ojú olúwa mi bí kò ṣe ara wa àti ilẹ̀ wa. Nítorí kí ni àwa ó ṣe kú ní ojú rẹ̀, àti àwa àti ilẹ̀ wa? Fi oúnjẹ rà wá àti ilẹ̀ wa, àti àwa àti ilẹ̀ wa yóò sì ṣe ẹrú Fáráò. Kí o sì fún wa ní irúgbìn, kí àwa kí ó lè yè, kí a má kú, kí ilẹ̀ kí ó má ṣe di ahoro. Bẹ́ẹ̀ ni Jósẹ́fù ra gbogbo ilẹ̀ Íjíbítì fún Fáráò, nítorí olúkúlùkù àwọn ará Íjíbítì ni ó ta oko rẹ̀, nítorí tí ìyàn náà mú wọn, ilẹ̀ sì di ti Fáráò.
bí ó sì ṣe ti àwọn ènìyàn ni ó ṣí wọn sí ìlú láti òpinlẹ̀ kan ní Íjíbítì dé òpinlẹ̀ kejì. Kèkì ilẹ̀ àwọn àlùfáà ni kò rà, nítorí tí àwọn àlùfáà ní ìpín wọn láti ọwọ́ Fáráò wá, wọ́n sì ń jẹ ìpín wọn tí Fáráò fi fún wọn, nítorí náà ni wọn kò fi ta ilẹ̀ wọn. Nígbà náà ni Jósẹ́fù wí fún àwọn ènìyàn pé, kíyèsí, èmi ti rà yín lónìí àti ilẹ̀ yín fún Fáráò. Wò ó, irúgbìn nìyí fún yín, kí ẹ̀yin kí ó gbin ilẹ̀ náà, yóò sì ṣe ní ìkórè, kí ẹ̀yin kí ó sì fi 5% fún Fáráò. Ọ̀nà 4 yóò jẹ́ ti ara yín fún irúgbìn oko àti fún oúnjẹ yín àti fún àwọn ará ilé yín àti oúnjẹ fún àwọn ọmọ wẹrẹ yín. Wọ́n sì wí pé, ìwọ ti gba ẹ̀mí wa là, kí àwa kí ó rí oore ọ̀fẹ́ ní ojú olúwa mi, àwa ó sì máa ṣe ẹrú Fáráò. Jósẹ́fù sì ṣe é ní ìlànà ní ilẹ̀ Íjíbítì títí di òní olóde pé Fáráò ni yóò máa ní 5%, bí kò ṣe ilẹ̀ àwọn àlùfáà nìkan ni kò di ti Fáráò. Ísírẹ́lì sì jókòó ní ilẹ̀ Íjíbítì ní ilẹ̀ Góṣẹ́nì, wọ́n sì ní ìní níbẹ̀, wọ́n bí sí i, wọ́n sì rẹ̀ sí gidigidi. Jákọ́bù sì wà ní ọdún 17 ní ilẹ̀ Íjíbítì. Gbogbo ọjọ́ ayé Jákọ́bù sì jẹ́ 150 ọdún ó dín 3. Àkókò Ísírẹ́lì sì súnmọ́ etílé tí yóò kú. Ó sì pe Jósẹ́fù ọmọ rẹ̀, ó sì wí fún un pé, èmi bẹ̀ ọ́, bí èmi bá rí oore ọ̀fẹ́ ní ojú rẹ, jọ̀ọ́ fi ọwọ́ rẹ sí abẹ́ itan mi, kí o sì ṣe àánú àti òtítọ́ fún mi. Èmi bẹ̀ ọ́, má ṣe sin mí ní Íjíbítì. Ṣùgbọ́n nígbà tí èmi bá sùn pẹ̀lú àwọn bàbá mi, ìwọ ó gbé mi jáde ní Íjíbítì, kí o sì sin mí ní ibojì wọn. Òun sì wí pé, èmi ò ṣe bí ìwọ ti wí. Ó sì wí pé, búra fún mi. Òun sì búra fún un. Ísírẹ́lì sì tẹríba lórí àkéte.